ẹ̀lẹ́ ẹ̀lẹ́ tó rí mi èmi ò ní fi yín lẹ̀ torí àgbégbọ́n ni àìgbégọ̀ èmi ò ní fi yín lẹ̀ gbà kankan. Àtúntẹ̀síwájú nínú àwọn òwe ilẹ̀ Yorùbá wa àti ṣẹ̀dálẹ̀ wọn. Mo mọ̀ pé ẹ ti gbọ́ òwe yìí: Akìídáké á sìwí, Akìíwòsùnsùn á dáràn. Ẹnu ògbóǹtarìgì ọba kan ló ti jáde ní àkókò Ṣàngó ní ìlú Ọ̀yọ́. Aláàfin Ṣàngó, Ṣàngó ọkọ Ọya ọ̀gbágilágbàrá ṣe ipò ọ̀tẹ̀ gbòǹgbò ọ̀nà sómi sùúrù. Ṣàngó òun lọba ní àkókò tá à ń wí yìí. Ìtàn sọ fún wa pé nígbà tí Gbọ̀ǹkà ti ṣẹ́gun Tìmì Àgbàlé ní Ẹdẹ ni a wá pa á láṣẹ pé kí wọ́n wá tún ìjà náà jà láàrin ọjà Àkẹ̀sán nílùú Ọ̀yọ́. Wọ́n sì gbà, àwọn méjèèjì gbà, Gbọ̀ǹkà àti Tìmì Àgbàlé wọ́n gbà láti tún ìjà náà jà láàrin Àkẹ̀sán nílùú Ọ̀yọ́. Nígbà tí wọ́n tún ìjà náà jà, ẹ mọ́ gbàgbé pé ọba náà ń bẹ́ńbẹ́. Ọba ló tiẹ̀ pa á láṣẹ pé kí wọ́n wá tún ìjà náà jà. Gbọ̀ǹkà bá kúkú pa Tìmì Àgbàlé. Ǹjẹ́ kí ló pa Tìmì Àgbàlé sí tán? Ló bá ní kí wọ́n ju òun sínú iná ìléru. Iná ìléru àti jẹ́ wọ́n mà sì gbà, wọ́n ju Gbọ̀ǹkà sínú iná ìléru. Gbọ̀ǹkà jóná lúlú. Ṣùgbọ́n èyí tó yanilẹ́nu ni pé Gbọ̀ǹkà mọ̀ tún jáde. Ó jáde padà láìsí ní tó ṣe é. Ẹnu bíi kéèyàn gbọ́ra nù báyìí ni. Bí ti ń yọná lójú ló wá sọ pé ó pe àwọn Ọ̀yọ́mèsì. Ó ní òun fún Ṣàngó lọ́jọ́ 5 kó fi kú òlú. Bí bẹ́ẹ̀ kọ́, òkúta lásánlàsàn lòun ó fi bá a jà láì tá lọ́fà tàbí láì yìn níbọn. Bẹ́ẹ̀ ni àwọn Ọ̀yọ́mèsì wọ́n wá sọ fún Ṣàngó pé kábíyèsí, ẹ wá fọ̀sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ní Ṣàngó wá dáhùn, ó ní kí ni mo tún lè wí mọ́? Èmi náà ti ṣe òye lọ. Akìídáké á sìwí, Akìíwòsùnsùn á dáràn. Èyí tó tiẹ̀ fún mi lọ́jọ́ 5 kí n fi palẹ̀ mọ́ òun, ó ṣeun. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí ti di òwe látìgbà náà nílẹ̀ Yorùbá pé Akìídáké á sìwí, Akìíwòsùnsùn á dáràn. Ìtumọ̀ rẹ̀ lọ́nà kan, ọ̀nà púpọ̀ ló fi túmọ̀, la lè fi túmọ̀ rẹ̀, ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ lọ́nà kan ni pé bí wọ́n bá ń fi ọ̀ràn tó ní wọ́n ń fòròfóòkì rẹ, ṣé fòròfóòkì náà lẹ mọ́ ń pè? Bó bá ti jẹ́ ẹ dákun ẹ bá wa kọ sísàlẹ̀ kí n lè mọ̀. Èmi náà fẹ́ kọ́gbọ́n lọ́dọ̀ yín ni. Bó o bá dáwọn ènìyàn fòròfóòkì rẹ, bó o bá dákẹ́ tó wí nǹkan kan, o ò lè sì wí, wọn sì lè mú ọ̀rọ̀ rẹ tí wọ́n fi dì ọ́. Ìtumọ̀ yóò ní Akìídáké á sìwí. Ṣé àwọn òyìnbó máa ń wí pé silence is golden, àbí silence is golden? Èmi náà sì kọ̀wé yẹn ń ké ìbò yìí. Silence is golden túmọ̀ sí pé bọ́ ọ bá dákẹ́ ó dáa púpọ̀. Akìídáké á sìwí, Akìíwòsùnsùn á dáràn. Ẹ wo ajá lè lọ rẹjú náà. Ó ti dìjọ́ mi, ẹ̀ rí mi láìpẹ́.